Láwọn ò ní nǹkan kan lọ́wọ́ ẹ má jẹ́ kí wọ́n joyè adánidúró do ní gbèsè ẹ jẹ́ ká fi wọ́n lè kàn máa bá tiwọn lọ báwọn sì máa bá tiwa lọ. bàbá wọn ọ̀dọ̀ ń kọ́ àwọn ọ̀dẹ̀sẹ̀ lọ. bẹ́ẹ̀ ni bàbá ẹ jẹ́ ká pa àwọn eléyìí ká lè mọ́ fà jèrè. bàbá ẹ má dán eléyìí lò ṣé ẹ rí bó ṣe wà yìí wọ́n ní nǹkan kan lọ́wọ́ bàbá ní pa wọ́n akọ̀ pa wọ́n dànù ní ẹ̀yà máa lọ wa. èèyàn tààtà yànyàn orí mi ò ní balẹ̀ ọmọ yìí bẹ́ẹ̀. Ó sọ ọmọ kò sí ní àwọn sọ ọmọ kò sí ní.
ṣùgbọ́n ìdí ò ní balẹ̀ kó mọ̀ rí nǹkan. bàbá o. ẹja lọ. Adieu. Má ṣe báyìí. Adieu. Ṣé ẹnìkan kan obìnrin ni? Bàbá, kábíyèsí ti rán ni wá látààfin. Wọ́n sì pé tẹ́ bá ti dé ní wàrà ṣẹ̀ṣà kẹ́ fojú kan àwọn láàfin. Wọ́n ní wá láàfin. Bẹ́ẹ̀ ni bàbá, wọ́n ní kẹ́ ẹ yọjú sáwọn ní wàrà ṣẹ̀ṣà. Èèwọ̀. Ajá wọn ti forí kòkó kàn lọ́mọ. Ológì ni wọ́n ti lọ rè jẹ́ lójúbọ èso ó ti fẹ́nu gbéná wọlé fún wọn. Wọ́n wá wẹ́ tí ó gbà wọ́n lẹ̀. Ó ṣe wọ̀. Ojú tó bá rorù wọ̀ ní fọn náà. Ẹyọ. Àwọn náà ni wọ́n ojú wọn tó tí ẹ fọwọ́ wọn fà. Èmi ò láàfin kankan dé o. Bí wọ́n bá wá retí mi tí wọ́n bá rí mi tí wọ́n bá tó gbóṣẹ́ wá tí n bá wà ní ẹ̀pẹ̀ òun sí mi. Ẹ gbọ́ ẹ má ṣiṣẹ́ mi jẹ́ o ìyá ìkan tiẹ̀. Wọ́n bẹ yẹ̀wò. Owó tó wá padà. Àwọn ni mo ta gbọ́. Ọ̀tajà láwìn ká dà fún ọ. Nígbà tí wọ́n tajà láwìn kí ló fẹ́ ká jẹ. Ìyẹn ló túmọ̀ sí pé ebi ní pamọ́nàmọ́nà kú ebi ní pàbọ̀ rẹ̀. Ká fún bàbá rẹ̀. Kóró gba lẹ́nu rẹ̀. Ọwọ́ pálábà rẹ̀ ṣèbí lónìí. Ọkọ̀ mi lónìí ọkọ̀ kú. Báà! Aṣòrókò ikú pa ọ́ lónìí. Padà. Níwájú àwọn àbórí ẹ̀ ti yí. Ṣé kò mọ̀ pé lọ́jọ́ tó àpínlẹ̀ fọ́sà? Ọlá la pín kẹrin, odò la pín kan níbínú. Ìdí wẹ́wẹ̀wẹ́ la pín kan olú ọ̀dọ̀fin. Èmi olú ọ̀dọ̀fin ọ̀rẹ́. Padà. Fọ́tò. Ìjà tí mo ti ń jẹ yẹn. Ọlọ́gbọ̀rọ̀ ọ̀run kò dá lásọ rí. Ọlọ́gbọ̀rọ̀ ọ̀run ò dá lásọ rí. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọkà. Olóògbòrò fẹ́ wọn dá lẹ́wọ̀. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọ orógbó. Ògbólógbò babaláwo ò lè béèrè. Ìjọ mo ti ń jalè kí ṣe mo dẹnu ọ̀nà rẹ. Èmi ọ̀sàkẹ́ wá ṣẹ́kọ́ sí ìwọ̀n òbí ọ́. Mo látẹlẹwọ́ mi ọ̀tún ibà. Àtẹ́lẹsẹ̀ òsì mi ibà. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ mo ní sọ̀rọ̀ kò gbọ́jọ́ ọkú lónìí. Ẹ bá ń sọ fún pé gbọ́jọ́ ọkú. Torí kọ́sẹ́kọ́sẹ́ ni tì lákọ̀ọ́sẹ́ sọ̀rọ̀ kò gbọ́dọ̀. Mo náà fẹ́rẹ̀ wọ́n. Abọ́lẹ̀ kílẹ̀. Ọkọ̀ akọ́lọ́mọ wọ́n yọ. Ẹgbẹ́ ìmú rẹ̀ rẹ̀ dúró. Wọ́n lọ. Ṣé dúró? Obìnrin mi yọ. Ẹ̀kú ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ mẹ́rọ̀. Ìdò mẹ́rọ̀ sí. Ara wájú ẹgbẹ́. Ẹnu ẹ̀yìn ẹgbà. Kò sí dúró. Ó jẹ gbogbo olùsọ̀rọ̀ kọ̀ọ̀rún. Àkúdùkú ní lọ́dọ̀ ọ̀run. Àṣàkẹ́ o. Obìnrin mi iná. Ẹ̀kú ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ mẹ́rọ̀. Ìdò gbọ́dọ̀ sẹ̀. Ara wájú ẹgbẹ́. Ẹnu ẹ̀yìn ẹgbà. Àṣàkẹ́ o. Mo jẹ́ ẹ̀yìn ọmọ mi. Nǹkan ò ní sẹ̀mí. Àṣẹ. Ajẹrun. Ìyá wa ọkùnrin lẹ́ ń ké sí. Wọ́n rán sí ọ̀dájú. Ìyá wa iṣẹ́ tí mo mọ̀ jẹ́jú láyé mi nu ìmọ̀ṣẹ́ mi jẹ́. Bẹ́ẹ̀. Ẹgbẹ́gùn mi. Èyí bára pàkìtì pàkìtì. Èèyàn lélẹ̀ yóò bẹ́ẹ̀ pọ́gí. Kó wá wọ́ sùsù. Kó mọ̀ dẹnu kọ èmi Àṣàkẹ́. Ó dẹnu kọkú. Bẹ́ẹ̀ ni ó dẹnu kọkú. Ajẹrun dàgbàsókè. Ó yá mú èpo ogi rádaràda tó kára rẹ̀ kéèyàn. Mo lọ bó pinrọ́. Kó síjú sọ́ọ̀rùn fún wákàtí méjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyá mi kò fi jẹ́. Báwa yá. Kókó fọ́ lára rẹ̀. Àṣàkẹ́. Ìyá mi ló mi níṣẹ́ tí mo mọ̀ jẹ́jú láyé mi. Obìnrin mi náà.
lọ́mọ. Ìyá wa wọ́n pinnu tán tí ẹ̀ ti bá bó ti ṣe wà. Olórí ìbọn ẹ̀ fẹ́ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyá wa. ọ̀rẹ́ mi àti tí orí ò lẹ́yìn tá a lọ́nà tó àyà mi ń já bẹ́ẹ̀ ni ọkàn mi ò tún balẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ọjọ́ òun kò tiẹ̀ fẹ́ lọ rárá. Abẹ́ máa gbọ́ ọ̀rẹ́ mi àdùfẹ́. Ìwọ ò gbọ́ táwọn àgbà sọ̀bọ̀ tán ni. Ẹni mọjọ́ ọ̀wọ̀ òun ló mọjọ́ ọkùn. Òdodo ọ̀rọ̀ ló sọ ọ̀rẹ́ mi Elédùwà kú jàrí ti wá ṣe. Àṣẹ o. Àpèké ọ̀rẹ́ èmi ló dé tó omi kanlẹ̀. Ṣé ò wá tó rò ọ̀rọ̀ wọn adigunjalè ìlú wa bá a ti ń pa àwọn ni wọ́n ń gbà lọ́wọ́ wa ọ̀rọ̀ wa dàbí ẹni tí ń yíká sẹ́yìn ìgbà. Èmi ló dé. Sórí ọ̀rọ̀ wọn adigunjalè tó mẹ́nu bà wọ́n. Bó bá délé ẹ̀tọ́ yìí níbẹ̀ dá sí o tí wọ́n ti gbàgbé ni wípé ògiri dé tí ènìyàn ní ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ mi bá a ti sọ lọ ní ọjọ́ yẹn. Adùnní sórí nígbà yìí kò bà ní parọ́ fún ẹ̀ ìtọ́lé mo nífẹ̀ẹ́ rẹ̀. lórí àyìnlá ọ̀rẹ́ mi má para pọ̀ jẹ́ káwọn ọlọ́mọ ọjọ́ lára rẹ̀ túbà rẹ̀ gan sí. ó mọ̀ pé kò mọ bọ́ ṣe máa ń búgà. ó bu o kíní yìí pọ̀. jẹ́ kí n ṣe bébélé bí bàbá ṣe rán mi. má fi ní àyà sórí ohun mò ń wíwèé pé gbogbo bàbá wa ìṣètò tí kò rí bí ní ìwú mi ó ìwọ nìkan ro ohun mi torí pé ó rẹwà kọ́. ẹ̀rí iṣẹ́ olúwa àyìnlá àbíkí náà ń pè ọ́ gbúrò Elédùmarè ara mi ìdùn àṣọ orí ẹ̀ ti dà tí ẹ wà dúró ná wo mi o kọ́kọ́ ká sọ ti sẹ̀rí àkásọ kó wo bí mo ṣe fún kọ́ tiẹ̀ kọ́kọ́ wò mí ná yọ torí mo bù ẹ báyìí ní ìsìn o kó sáṣọ dàbí kìkì àlùbọ́sà amúkáwí tó ní jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ yìí yọ bí n bá tiẹ̀ wà sọ yìí pé mo fẹ́ lọ ọkọ̀ jẹ́ ìbéèrè ìbéèrè ò pàgbà káyọ̀ ò jẹ́ gbọ́n wọ́n wá wọ́n mi ṣoṣù kan wọ́n ní ìmọ̀kọ̀ wálé o kọ́ wálé lẹ́mìí kúkúrú bíi tiẹ̀ ní ìmú wálé. lè ṣe lẹ́mìí kúkúrú. ìwọ ni. kò sì ní dáa fún ọ kò sì ní bẹ́ sọ fún ọ ọ̀rẹ́ tèmi lẹ́mìí kúkú ìwọ ló sì fa àyìnlá ìwọ ló fa ìwọ ni òtó wo ni àbí wòyàn ni òtó wòyàn ní kínní. ẹ jọ ìwọkúwọ wèrè wọn náà wò lára yín o bàbá tiẹ̀ wà ní kẹrọ tó wá fẹ́ wá kan ní ó pa ó yọjú bíi ti gbin yín wà ní. ẹ jọ o mo lè ti mọ mo wá owó mi ò rí ọ àṣewọ̀nyí ló wà. bó bá rí ohun tó sọ ó jẹ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ òpó àwọn òpó ní òṣì. rádaràdà ẹran òfò àwọn tí ò yẹ kí wọ́n jẹ́ náà padà jẹ́ gbẹ̀yìn orílẹ̀ kàfò olórí ibú ọjà tó ti wá òbóde dàbí ilé tí ò da ayé rẹ ò sì ní dà pẹ̀lú ọ̀rọ̀ tó sọ. akọni irú ohun tí yẹn ti pè é ṣebí wọ́n ro pé kì í jẹ́ ìgbádùn òun lóbìnrin gbà fún nígbà yìí o ti wá sọ̀rọ̀ burúkú lẹ́sẹ̀ yìí o ti lọ yìí báyìí sáà ṣe máa ṣe. ṣé ẹni mo sì ń ṣe àyìnlá o sì nífẹ̀ẹ́ gidi kókó. àmọ́ bá ti mú ẹ bọ́n tó wá sọ nǹkan kan ìyá mi lẹ́nu ṣé lóòótọ́ ṣé lè kókó rẹ̀ mi láàánú mo mọ̀ ronú báyà. ẹ̀yin ọ̀rẹ́ mi gbogbo tẹ̀ ẹ̀ sọ látò ní kò yé mi o. Àbẹ̀kẹ́ nígbà tó kì í sọmọ wọn. ó sú mi o òpin òyì o láti bí ọ̀sẹ̀ kan lẹ̀ àárí ọ àbí àgẹ́nì rẹ àjọ ń roko ni àjọ ń rodò a sì rí ọ. ẹ̀yin méjèèjì ṣé sọ ń pé ẹ mọ gbogbo ògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí ìjà lẹ́nìí ògbòdìyàn lọ́la ìyá mi sì ní gbọ́dọ̀ bóde. àrà ńlá àwa tí ìyàwó ara wa lọ sóko àwọn táwa jáde ń kọ. èmi Àṣàkẹ́ o. ẹ dákun lórí Ọlọ́run mo lọ́wọ́ tí ń sùn sẹ́lẹ̀rì ìbúra Àṣàkẹ́ gbogbo ìbàlógún máa ń gùn sọ lórí ìbí mi o àbẹ́ ìrúkọ ti yẹ wò ẹ dákun kúrẹ̀ mọ́ lóògùn mo ti bẹ̀rẹ̀ mọ́ lóògùn
ṣó lágbára tó yá mi. lẹ́kùn tó lọ lọ ìyá rẹ̀ lágbára gidi kan sáyé ní àná rẹ̀. ẹ wo ìyá mi ò jẹ́ ká lọ sọ̀rọ̀ wà ní ìjẹta fún àṣàkẹ́lẹ̀ o. lẹ́ ò abiyamọ mo pé òkú ọ̀rọ̀ ọmọ ọ ní fojú sí fún ọmọ rẹ bó o ní nǹkan tí mo fún ọ sọ́ọ̀tì lòmí mo ti ní kọ́ ọ̀dùn. ó ṣe ní kí n lò náà ni mo lò ìyá wa. bó o wà lára rẹ̀. ìyá àwọn ó ṣe díẹ̀díẹ̀. ó dá ọ lójú. bẹ́ẹ̀ ni ìyá wa. yọ̀ọ̀bà lára mi. àṣẹ o. bó o bá ti délé sọ́ọ̀rí kìíní tí ń bẹnu báyìí kó o fi pálá torí jẹsẹ̀ kó o wá fi lára balẹ̀ kó o jó sùn dákun mọ́ darun mọ́ lójú o gbogbo ìgbàkúgbà tó bá tó tají ìwọ náà ó rí i pé gbogbo ara rẹ̀ ó nà ara rẹ̀ ó sì balẹ̀. àṣẹ o. gbogbo ìgbóná tí gbóná yọ wà rẹ̀ lára rẹ̀. àṣẹ ìyá wa. kárí. bọ́lọ́mọ bá pọmọ náà ní iṣẹ́ o ìyá mi abẹ́ ní ajẹ́ kí wọ́n rí tirẹ̀ pé o ìrùlẹ́jà fi pọmọ tilẹ̀ lójú adélébàdì àrìnà kórè àkóyá ibi o. ìyá wa ẹ kú iṣẹ́. arákùnrin pátárọ̀ ìlú wọ́ọ̀dù dákun fóònù ni arákùnrin ti bẹ sí ọ. ìyá rẹ̀ ló gbọ́yàn lẹ́tì ń jà. àwọn ra gbogbo ìgbà. mọ̀lẹ́bí mi ó ra mọ̀lẹ́bí mi olókunú dáadáa. mo rí pójú oore kò sì lábùkù kan lára. bẹ́ẹ̀ni. àmọ́ sáà ṣe wá bí n bá fi ẹnu mi bí báyìí bá yín sọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ṣùgbọ́n bí báyìí gbé òbí fún yín jẹ ẹ jù ú gbó nítorí pé bó ti wà yìí ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ́ bẹ́ẹ̀ sì ni kò gba ètùtù bí n bá gbọ́kọ́ lọ lè méwúrẹ́ wá n ó pàjẹ́ lẹ́ẹ̀dẹ̀ mi nì àbí bí n bá gbọ́kọ́ lọ lè mágùtàn bọ̀lọ̀jọ̀ wá pé wọ́n fi tètùtù mò ń parọ́ fún yín jẹ ni o nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ́ kò gbé tutù ẹ̀gbọ́n ìyá rẹ̀ ní tẹ̀lé àfi kó kó ọ̀nà ìlú yìí pátápátá. ẹ dákun ìyá wa ẹ bá wa nǹkan ṣe sí ìlú náà forí ìyá rẹ̀ sọlẹ̀ sí àti bàbá rẹ̀. òótọ́ ni ìlú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ni ìlú iná sì forí rẹ̀ sọlẹ̀ sí. àmọ́ bó bá kó ọ̀nà ìlú yìí ó ṣeé ṣe kó bá aláwo orí pàdé bẹ́ẹ̀ ni ẹjọ́ kó ọ̀nà ìlú yìí. mi ò gbọ́. ìyá mi lọ ṣépè yìí. ó wúre fún ọ ni ìwọ ògbọ́n gbogbo ìpátákó sí ara ìyá rẹ ò yá ó wà lórí ìdìbò lóun ránṣẹ́ sí ọ ó pọ̀ tí ó gbọ̀n yìí sọ́tọ̀ báyìí. ìyá mi kò jẹ́ kúre o. kúre ẹni ètò ìdáná ò tí ì tán àbẹ́ ẹ̀kọ́. ojú wọn báyìí ẹ̀yin wà láyé wọ́n pé inú ìlú yọ̀ bí yàmi sí kí n kú òlì bẹ́ẹ̀ ọdún wa gbé yàmi tún ṣe pé ẹ̀yin dẹ̀ ń wò wọ́n nígbà yọ̀ ń ṣe pé kò lè pè kọ́ má ṣe pé mọ́ ẹ̀yin kò dá o. eléyìí tí o dá ò tí ì tán àbẹ́ ẹ̀kọ́ òkú ọ̀run. àwọn ẹ̀jẹ̀ èkúrú kọ́tọ́ ọdún gbọ́wọ́ rẹ̀ sínú àgbo sọ ara rẹ̀ lọ sọ ara rẹ̀ gidi kélédùwà náà sọ. ẹ ṣeun ẹ ní dààmú. àṣẹ o ìfá ò máa tì í lẹ́yìn. àwíṣe àfọ̀gbọ́. ẹjọ ṣé ẹ kò ní mí mo lè kú rẹ níbẹ̀ kó nínú ìlú mi. wọ́n sọ̀rọ̀ pé mo ṣe wọ́n tọ́ tí ó tán. òun ra bẹ́gẹ́ lọ́dọ̀ tirẹ̀ òun ra bẹ́gẹ́ mo bá yín bù. ẹ pa ìyá wa Àṣàkẹ́ o. ìyá wa o. obìnrin bí ọkùnrin. bẹ́ẹ̀ ni ìyá wa káàkiri o. ìtú ìyá padànà ìyẹn tó jọ mí lójú o. inú ìlú ya wà yìí inú ìlú wa yìí lẹ́yìn Elédùmarè. ìyá wa ló kù. kẹ́wì. ìyá wa ló kù. ìyá wa ìdọ̀bálẹ̀ rẹ mú wa. ìkúnlẹ̀ mi. ẹ ṣé o yá mi. ẹ ṣé mi ìyá wa. ẹ kílé o. àwọn orí yín bá ìyá wa o. ìyá rè ìyá wa gidi rè. báyìí fẹ́ wẹ́wẹ́wẹ́ wọn ọ̀jẹ̀ kan lè bá gbàjẹ́ ẹ̀jẹ̀ àlọ́.
Àyìnlá. Akọni. Ọ̀rẹ́ mi. Mo ti wà níbi ìgbọ̀n àjò, mo ti ṣe díẹ̀. Ọmọ kó wà mẹ́rin. Àyìnlá. Yorùbá bọ̀, wọ́n ní ká kárí bọnú, wọ́n ní kò dá nǹkan. Àyìnlá. Akọni. Ilẹ̀ ibì kan ò bá gbé ní ilẹ̀ ibì kan là á kọrí sí. Ó ṣe pa gbogbo rẹ̀ pọ̀ kó o fi mọ̀ sójú kan. Àyìnlá. Akọni. Gbogbo rẹ̀ pọ̀. Akọni ọ̀rẹ́ mi. Akọni. Àyìnlá mò ń dá ẹ lóhùn. Mo yọ pé kí n ṣe yẹn ó lè pọ̀. Nígbà yìí mo wà nílùú ìlú yìí gbogbo èèyàn ti mọ̀ mí ọmọdé mọ̀ mí àgbà mọ̀ mí. Ẹ wá pé kí n kú òlì bẹ̀ màá lọ sí ìlú bòmí. Ó lé o n kò lè ṣe o torí n kò mọ ọmọ abá níbẹ̀ o. Kò ní lè mọ́ wa lágbọ́rọ̀ Ọlọ́run. Àṣẹ o. Ibi tó o sì ń kọrí sí ó sì bójú rere lójú àpàdé lọ́hùn. N kò pé mo lọ o èmi kò lè lọ o. Àyìnlá àfi kó o lọ. Ó lè tẹ̀lé ọ lọ ni àmọ́ wọn mọ̀ wá yọjú sí bó bá ti débẹ̀. Akọni nígbà yìí ń bá kúrò ní ìlú ẹ̀sẹ̀ ibi yìí ń kó mọ yìí mo lọ màá kó màá lọ níbo mo fẹ́ dé sí. Ìyà yẹn má pọ̀ ìyà yìí má jẹ mí yà pọ̀ jù nígbà yìí bá kúrò nílùú yìí ọtí mọ̀ mí dáadáa màá wá lọ síbi ikọ̀ tí mọ̀ mí ìyà yẹn á pọ̀ o ìyà yẹn á pọ̀ ebi máa pa mí gan o. Ìyà yìí á sì pọ̀ lóòótọ́ béèyàn bá lọ sílùú aláìlára. Elédùmarè ó bẹ̀rẹ̀ pé. Àṣẹ o. Elédùmarè ó sìn ọ lọ. Àṣẹ o. Àmọ́ ní kò pé mo lọ o kò lọ o. Àfi kó o lọ. Mi ò pa láṣẹ fún ọ àfi kó o lọ. Ìyá wa ẹjọ́ dàda ọmọ kábíyèsí ni wọ́n wá fi sùn yín o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé dàda ló ránṣẹ́ kúlẹ̀ dèmí lé ni? Ṣé ẹ sì mọ̀ wípé ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ òun ló jẹ́ ń wá fẹjọ́ rẹ̀ sùn yín o. Ọ̀rọ̀ dàda lọ wá pọ́nlé tó bá hàn. Ọ wá sọ́dọ̀ tèmi náà lọ́mọ burúkú kínní bíi egbére òun tí ń lé fùrù kọ̀kọ́ tó lóun bọ̀ òun ò tí ì dé. Sọ̀rọ̀ rẹ̀ wá yẹ kó yọ ọ lẹ́nu ọmọ bíi egbére òun. Wo ẹlẹ́kọ̀ọ́rùn polówó fún ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ sọ́wọ́ ríbi tọ́rọ̀ dé dúró báyìí torí bí n ṣe ránṣẹ́ kú kí fún gbogbo èèyàn nu àwọn òsì ní kú kan tá a kù àfi tóun ọba mọ̀ nsọ lọ́rùn bí a ló kù bó ti wá rí àní dìtì ọmọ ẹranko gíngín a wà péjọ a ṣèpàdé lórí ọ̀rọ̀ rẹ̀ a mọ̀wọ́ tá a bá fi jẹ́ fọkàn ara rẹ̀ bá ní kò sí tí ó ṣe. Mo ti gbọ́. bó ti rínú mọ́ ọ lọ bàbá wa lẹ́ran oníwo ní ọkàn yẹn ṣé bí ìmọ̀ràn gbé tiẹ̀ wá ni. Ó sú mi o. Ẹ ṣeun ìyá wa. Ọ̀kàrẹ̀ ó dàbọ̀. báńkà ọmọ mi lẹ́ o. Dáadáa. Kò sí tọmọ yìí tí ẹ fira rẹ̀ pé ọ̀dà kò burú. Àmọ́ o olùtọ̀nà mi ọ̀rọ̀ kan pé mi ló kan àyà fúkẹ́fúkẹ́ ẹni ń sí àwọ̀. Ǹjẹ́ bí mo ṣe dáa tó lọ́mọbìnrin tí mo rẹwà tẹ́gan níhẹ̀
èmi gan wo jígí mo rí i pé mo rẹwà lóbìn tó yẹ mọ́ ládé lórí olùtọ́nà mi ó wù mí ládé orí. Àṣàkẹ́ ọkàn rẹ balẹ̀ fúnra ọkọ ẹ̀ ni ó fẹsẹ̀ rìn wá bẹ̀. Fúnra ọkọ mi ni ó tọ̀ mí wá bó bá rí bẹ́ẹ̀ wọ́n túbọ̀ mọ́ dúpẹ́ lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Àìlá ọ̀rẹ́ mi elédùn àwọn kúkú sí ọ lọ ó bójú eré pàdé ó bá ń padà wá sínú ìlú wa ẹ̀sìn ló gùn wá. Olúwa ó sìn ọ lọ ó bójú eré Ọlọ́run pàdé. Àìlá gbogbo ọ̀rọ̀ yóò sọ yẹn rí ń jẹ́ kó máa sọ̀rọ̀ báyẹn ni pé torí ìmọ̀lẹ́ ọ̀rẹ́ yìí wà láàrin wa ó kò fẹ́ kó jẹ́ pé ń ṣe mo máa ronú òun rè jẹ́ kó má sọ bẹ́ẹ̀ òun pé ńgbà yìí bá máa padà wá sínú ìlú òun pé ń ṣe máa gbẹ́sìn wa ìgbà yìí mo wà níbí gan-an yìí mo ń ṣiṣẹ́ lójú méjèèjì owó mi kò ra kẹ̀kẹ́ débi pé máa rẹ ṣí ibi yìí mo ń lọ ń kó mọ ohun máa bá líbẹ̀ ohun rè Àyìnlá yìí ti sùúrù ọ̀rẹ́ mi ohun rè ìlú yọ ọtí mọ̀ mi mo ń ṣiṣẹ́ mo ń ṣàgbàro mo ń ṣe gbogbo ohun mo ní náà kọ́ mo fẹ́ kókó láàrin ìlú yìí ibi yìí mo wá ń lọ lẹ́ẹ̀sẹ̀ yìí. ibi tó ń lọ ó bójú eré elédùà pàdé elédùà ó sì tẹ́lẹ̀ dì Ọlọ́run bó o bá yí padà wá sínú ìlú wa ìbùn ti sọ lẹ́ẹ̀kan kútúpà. táwọn ẹ̀mí náà mọ̀ wá pa ọ̀rẹ́ mi dé o ọ̀rẹ́ mi dé o lóògùn wa bá wa nínú ìlú yìí lágbára elédùà ẹ̀sìn. ìyá ọmọ lọ́lá fi ń ṣọlá àdúrà yé mi ṣe sílédùà rẹ pé ibi mo ń lọ yẹn kébi ṣáà má pa mí nígbà yìí bá ti ń ro oúnjẹ jẹ iyì tó kù fúyẹ́ o pélédùà bá dẹ̀ ṣòwò ẹ̀ ṣí bó dẹ̀ jẹ́ kẹ̀kẹ́ rè ṣòwò ẹ̀ àmọ́ ń ṣe kẹ́ ẹ̀ bá ń bẹ lọ́hùn ẹ̀pẹ̀ kélédùà má fìyà jẹ mí torí bí mo ń lọ yìí ń kò mọ́ o. ibi tó ń lọ ń mọ̀ pé elédùà ó tẹ́lẹ̀ dì ọ́. ọkọ ni má jẹ́ kí n tún gé o má jẹ́ kí n gé o. gbogbo ohun mo ti gbàgbé wọn tún jẹ́ ọ̀rọ̀ sí báyìí o. akọni iṣẹ́ yìí mo bá bàbá lukú ṣe gbẹ̀yìn kó ìgbówó lọ́wọ́ rẹ̀ o. Àyìnlá ó bá rìn lọ kù. sáyé rẹ ò fẹ́ bàjẹ́. Kí ló dé? Kíngò ni tó ṣe fìlà bíi fìlà olórí burúkú yìí wà mẹ́rin ẹ̀ta ṣé orí orin tó ń kọ fún yìí ní bá rìn àjò nu ṣé ohun ọ̀pọ̀kù ni wọ́n ń kọ àrìnà kò fún ni. Kì í ṣe bẹ́ẹ̀ látà ní ká sì ń lọ mo jẹ́ ní kí n dágbé. ló wá mú pé ó dárìnà kó dojú àlà olórí ibú ọ̀rẹ́ ni ẹ́ kò sí ní dàgbọ́n tó ṣe fìlà bíi fìlà tí olórí ibú. pé òkú tó lọ sí odò pẹ̀lẹ́ ni wọ́n ti wí gan-an. Ojú wa ni mí lórí sí àìsàn ọ̀gá àgbẹ̀. Àṣàkẹ́ tán mọ̀ àbẹ̀wò pẹ̀lẹ́ ni mí wọn ì bínú àbí. Àmọ́ ìyá wa ẹ fi sọ́kàn ẹ má gbàgbé. Ó dáa ọ̀sẹ̀ wọn ọmọ ọlá nǹkan ò ní sẹ̀lẹ̀ mi pẹ̀lú wa ni. Ẹ̀yin àmì wa ni. Ó ìyá wa. Ẹ̀kọ́ sì mọ̀ bí. Ìbínú ẹ̀wẹ̀ àfẹni tó bá kọjá ìyá ara ẹ̀. Ẹni tó bá wá fọwọ́ padà ní lójú ńkọ́. Yóò rí ìbínú Àṣàkẹ́.
Àṣàkẹ́ obìnrin bí ọkùnrin gbogbo tó bá ṣe é lẹ́yìn àṣegbé ni. Bẹ́ẹ̀ni, àṣegbé ni. Ẹni bá fọwọ́ padà rẹ̀ lójú kọ́. Ikú ni kì í ṣe àmì. Ẹsẹ̀ mi ooo! Ẹsẹ̀ mi ooo! Màá jẹ́wọ́! Ẹsẹ̀ àánú mi máa jẹ́wọ́ o! Ẹsẹ̀ mi! Ọ̀rẹ́ mi ẹ̀dá mi ooo! Màá jẹ́wọ́! Ẹ dákun! Màá jẹ́wọ́! Èmi kọ́ lọ́sàkẹ́! Mo ń parọ́ mi. Ẹ mọ̀ dára yín náà. Ẹsẹ̀ àánú mi o! Àṣàkẹ́ tó dára rẹ̀ kéré o. Àṣàkẹ́ kọ́ jáde. Mi ní kankan. Irọ́ ni mo ń pa o. Ẹsẹ̀ mi o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ọ̀la o. Mi ní kankan. Bọ́ ọba ilé jẹ́sẹ̀ ní mú irun ẹ̀bùn ẹ̀ kàkàkà báyìí. Lémi náà èmi ọmọ bí n ti tan àwọn ọ̀rẹ́ mi gba òkè odò lọ ní tójú bá pa tí o bá ti rí mi mọ kì í mẹ́sàn-án mẹ́wàá bí ẹ tó ti ṣe ìyá mi kọ lójú ẹ. ìyá wa ṣé kò ju bá ń lọ ju bẹ́ẹ̀ náà lọ bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ mi náà abúlé wa èmi àkànjọ olófòfó àwọn olófòfó jẹ́ ní kò jẹ́ dáadáa ibi ẹ kò ràn mí dé wọ́n jẹ́ kọjá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ tó sọ lẹ́yìn wọ́n tún mú àwọn sọ̀n gbé mi wọ́n tún mú wọn kọ́ àjọ máa ṣiṣẹ́ náà ni ṣebí kẹ́mi ṣáà ti máa kí mẹ́sàn-án mẹ́wàá. tó bá wá fi jẹ́sẹ̀ kọjá bí mo ti rán ọ oyè mi ó bí ẹ báyìí àgbo kójú bá yẹjú ìyá wa kójú bá yẹjú ìyá wa. Ìní kankan tẹ̀lé ọkì. Gbogbo ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ o. Mo ń kọ́ lọ́sàkẹ́ tó bí o. Ẹnikẹ́ni tó bá béèrè mi láti sìn lọ mo fẹ́ sùn mo fẹ́ ràlejò kankan. Ìwọ. Káàró lè bá lè ní ṣé ò sí o mo ń gbóhùn ẹ̀yìn àtolóyè ọ̀tún kíkan látàárọ̀ ṣé ò sí o bàbá. Ó sí iṣẹ́ tí ìṣe tèmi ni wọ́n fẹ́ gbé rán mi wò sí ní lọ bẹ́ẹ̀ ni gbàdàdà mi gbàmọ́dà mi nú ẹ̀gúnṣe lójú ìjà ni àbí lójú aré orò mọ́ sọ́kò sórí tí mo mú lọ́ọ̀ wọ́n sọ ẹni tí ọba gbátàrí ẹ̀ lẹ̀ wọ́n sọ lógúlù tú láwùjẹ àbí kí n fi dàrọ́ fọ́ lórí dànù wọlé kọ̀kọ́ kí ló dé sọ̀n tẹ́tí gbogbo táwọn èèyàn bá mi sọ ni iṣẹ́ tí mo gbé fún ọlọ́dẹ yìí ọ̀tọ̀ kí n yí lù ọ́ bódi láàjìn kó o sì gúnyán fún mi lójúmọmọ n tó wà fún un. lọ́ọ̀fẹ́. Ìwọ ẹran tó yìnbọn sí lánàá lọ rèé wò dáadáa kó o gbé a kárí nǹkan jiyàn. lọ́ọ̀fẹ́. N kò jẹ́ pé látijọ́ yìí mo ti ń rìn kó pàdé èèyàn kankan. Èèyàn ni. N kò mọ̀ pé èèyàn ní ìbéèyàn bá rí yín lè mọ̀ pé èèyàn ní. Abúlé ọlọ́nìí mo lọ kò dẹ̀ jẹ́ mọ́bí tó ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá dé koríta mi, ẹ máa yẹ sanwó tì. Ẹ jìnnà síbi náà. Bí mo ṣe ń lọ lẹ́sẹ̀ yìí, màá rí kòríta kan. Nígbà yẹn bá wá dé kòríta yẹn, màá yà sàpọ̀tún. Ìyá wa ejò mo fẹ́ béèrè kọ́kọ́ ẹ̀ má bínú o. Ṣé pé kì í ṣe pé bí mo ṣe ń lọ lẹ́sẹ̀ yìí, màá dúró èèyàn yìí má dàbí ti yín báyìí. N kò ní rí èèyàn má pàdé tàbí ti yín báyìí. N kò rí èèyàn yìí má jà. Ṣé ìyá wa? Ẹ ṣé o. Ẹ wo ẹ̀yin èèyàn mi kòun ni ó ń dùn yìí ká mi bẹ́ẹ̀ ni jàre fọmọ pé má fọkọ mi dáná ọjọ́ kan báyìí là ń gbégbégbégbégbé ọ ti dá lẹ́ẹ̀mejì ẹ̀kíní Àṣàkẹ́ pẹ́bẹ ẹ̀kejì pẹ́bẹ ẹlẹ́kẹta màlẹ́ lẹ́yìn òun á ní kò òun ní kò gbégbégbé má fọkọ mi dáná kí ni ṣé mo pa wo làwa ni
ẹni bá ti ń ṣe gàrà olóṣà ṣé mo pariwo ni. tó wá yẹ kí ọ̀gbẹ̀rì Àṣàkẹ́ kó máa ṣàwáwo gbọ̀ngbọ̀n. kò bójú mu. ẹ wá wò ìjọ abáríbi báyìí ó ní bí wọlé yóò ní ni kò ní dọ̀la. ṣe rí bí ọba wa bójú mu ó ti kọjú sí wa àti ta. bó bá kọ̀yìn sí wa àwa náà yìn. káàdì lọ́fà ó ti wá káwa nìkan báyìí. ẹ jẹ́ àtọ́jú Àṣàkẹ́ yọ̀dà. ó dà gbogbo bá jìn. ìyá èkó káàkiri ẹyẹ tí ibo àtẹnu. ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. obìnrin bí iná ẹkùn ọkọ òkè. bọ́jọ̀ bá rọ̀ ìrìn ò gbọ́dọ̀ sẹ̀. ẹ̀rọ iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbà. nǹkan ò ní sẹ̀mí. àṣẹ. kí ló dé tẹ̀ ń pè mí ń pè jàyà. ìyá wa ẹ lálejò náà ní ká pè yìnbó tẹ láti yẹ̀wò. olóyè ọ̀tún. ìyá wa. ìyá lọ́jà. ǹjẹ́ yóò. kà á sí nǹkan o. ó sí ọmọ orí rẹ̀ fòdànù ìyá wa nínú ìlú wa eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ ọmọ èèyàn ò fọhùn bí ọmọ èèyàn. ó ṣe wọ̀. gbígbẹ ni wọ́n fi ń nù ìyá wa iná mú kí kábíyèsí ní kí èmi àti olóyè ọ̀tún ká sáré dé àyìn. ìyá wa tẹ bá ń wò mí ẹ rí i pé yìí tẹ ìrántí wọ bàtà tí fi sá dé ẹ̀yìn kábíyèsí ló rán wa sí yín. torí pé aṣòrókò ó ti pàrókò sí wa láàfin o ó lóun fẹ́ wá kógun jàdú ni o. lẹ́yìn òkè ẹ̀yin náà ní kábíyèsí fi ní ká wá bá yín o ẹ̀yin lè gbà wá o. ọ̀rọ̀ náà gba bàtà lẹ́sẹ̀ olóyè ọ̀tún. Àṣàkẹ́ obìnrin bí iná ẹkùn ọkọ òkè. bọ́jọ̀ bá rọ̀ ìrìn ò gbọ́dọ̀ sẹ̀. ẹ̀rọ iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbà. àmẹ́wàá mi ó rèé o aṣòrókò ti gbómi ìjàkaná wọ́n bá wò èmi Àṣàkẹ́ mo wà nínú ilé ẹ̀rù ara mi ń bà mí mo wà lẹ́ẹ̀dẹ̀ mi mo ń gbúrò ara mi lákọ Àṣàkẹ́ tún ti dé ẹ̀yin sábẹ́ mi ẹ̀yin àmẹ́wàá mi ó ti gbómi ìjàkaná wọ́n wà bá bẹ̀ wò olóyè. ìyá wa. ẹ máa lọ. ká máa lọ. wọ́n pẹ́ mọ́ ọ lọ. ẹ ṣiṣẹ́ kí wọ́n tún dúró lẹ́rù. ẹ wo ẹ túnra mú. ogun ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀sọ̀rọ̀ kò lè kọlù mi ó ṣe wọ̀ ẹ wọ̀ ẹ̀yà mẹ́wàá mi nǹkan ò ní sẹ̀mí yín. àṣẹ. ẹ tó ara dì ká ẹ dúró kàkà ó ti gbọ́ mi jàkánná wọ́n bá fẹ́ wò tá a bá wá lájẹ́ tàbí jẹ á wà gbé kaná á wà jó lóògùn á wà jùnú àgbàdá á dáná àdó jámọ̀ á máa fi físà bàbá pé báwọn ní pé lọ. go hey action. bẹ́ẹ̀ ni ilé tù bá rómi àgbàdo ariwo tó bẹ́ẹ̀ ni wọ́n ní ìwé ni wọ́n ṣe wọ́n bí tó wà náà bẹ́ẹ̀ ni wọ́n gbà tí wọ́n ti bọ́. ayé tí mo ìyàwó ohun tí mo pè ọ́ fún arákùnrin ààrẹ ni àlejò mi sì ni ó kàn wá láti inú mi látọkàn mi pàápàá dẹ́kọ̀ kùndùn ara mi pé kí n kàn sí lóore yóò mọ̀ bá wa gbé látòní lọ ọ wà bá a mú wọlé báyìí ọ bá ń fún ní jíjẹ fún ní mímu ẹ wọ àwọn aṣọ nínú ilé fún kẹ pàyídà fún ẹ bá ń tọ́jú ẹ kẹ ẹ fàámọ́ra nù ilé o ẹ sọ́dọ̀ ọmọ nù ilé kó ṣeré pẹ̀lú gbogbo ń tọ́ ọ bá fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ọwọ́ tó mi nù ilé inú bí n bá sí ilé pé ọba aṣọ ń tọ́ ọ bá fẹ́. lọ́wọ́ orí mọ̀ láwọ̀ tọ́jú yìí lára. ẹnu rẹ lọ́wọ́ ó dáná yẹ wá gbogbo ń tẹ̀sọ́ pátá ni mo gbọ́
àmọ́ ṣé. gbogbo ń tó fẹ́ sọ ló yé mi ojú inú sí làgbà lò kì í ṣalábọ́dé. tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹ wa máa ṣe ń tẹ́ ẹ yàrá kan yìí. bá ń fún ní jíjẹ ní kíá yóò jẹun tí ó yóò bá kún ṣèbọlá bá ti ṣètò ní lọ́dẹ̀ ìyá wa gbàyàyìn. kò máa ń jẹun tó pọ̀ náà. kò máa ń jẹun tó pọ̀ èdè wo ló wà ní báyìí kò máa ń jẹun tó pọ̀ báyìí tó ń bẹ̀. ẹ ṣeun ìyá wa. kódà oore ló pè ìkà pé. ọ̀rẹ́ mi ṣé nítorí rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ káàkiri nílùú ní ìṣeré ẹ lọ́dọ̀ wa. ọ̀rẹ́ mi ṣé kò wá tó ń torí ni ìwọ náà mọ̀ pé mẹ́ta ni wá tààrin nítorí ọ̀rọ̀ ògbòdìyàn ìlú yìí ìkọ́nù wa ti kú kí wàá ní ìwúrí mi tí mo fẹ́ máa rìn káàkiri nínú ìlú ọ̀rẹ́ mi. pé àwọn àgbà náà kò gbà pé ikú tó ń kojú pa ẹni ìwé ló ń pa fún ìyẹn ọ̀rẹ́ mi. òdodo ọ̀rọ̀ ló kúkú sọ ọ̀rẹ́ mi. láàrẹ̀ ni ọmọ yóò dáa fún yín gbogbo ń tẹ̀ ń sọ pátápátá mo ni mo gbọ́ ẹ̀lẹ́ ẹ̀ẹ́dàgbẹ́ sóríire ọ̀rọ̀ ọlọ́gbọ́n ní jáde lẹ́nu yín ọ̀rọ̀ làákàyè gidi ńlọrọ̀ tẹ́ ń sọ torí pé yẹ ẹ̀bẹ̀rù ní tọ́jọ́ ikú tí ń pojú gbẹ ni òwe ní ń pa fún ni lóòótọ́ àmẹ́yìn ò ní bá kúkú ọ̀wọ̀ wọ̀ ẹ̀yin kété báyìí ò ní bí sẹ̀ ibi ọmọ sẹ̀ lẹ́yìn yín ni ẹ ní bá wọn rí bí àtẹ̀mí náà ẹ wò ẹ fọkàn ara yín balẹ̀ pàápàá ìwà àjọkẹ́ wọ́n mọ sọ pátákóró wọnú àdó kan kì í gbọ́mọ inú ẹ̀ wò bíi tèmi kọ́ ò àtakóró wọnú àdó tèmi ń gbọ́mọ rẹ̀ wọ́ torí pé bí mo ṣe ń jáwé mò ń já tọmọ mi mọ̀ bí mo ṣe ń wa àgbò mò ń wa tọmọ mọ̀ bó lè ku àgọ́ mi ọ̀sẹ̀ wa kọlà tí ò ní dénú ọmọ ẹ̀ Olódùmarè ń bẹ lẹ́yìn wa ẹ̀yin ò ní bá kúkú ìyà kan ẹ fọkàn yín balẹ̀ ṣé rí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ ní ìlú iná ìwọ̀nba péréte ló kù Elédùà ọba fòpin tó dáa sí ṣe ti gbọ́ ẹ mọ́ bẹ̀rù kò sí bẹ̀rù fún yín bẹ́ẹ̀ ṣe rò náà dáa o torí ẹ̀kẹta yín ẹ wò mo mọ̀ pé yóò dùn yín kò rọrùn ó dùn èmi gan torí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ti mọ́ra yín láàbá yìí àmọ́ àmọ́ rí bẹ́ẹ̀ náà bó ṣe yan ti ẹnu ẹ̀yin ò ní yan tí ọ̀dà o ṣe ti gbọ́ ẹ káre láì èmi náà ń jáde lọ ni n ò ní pẹ́ dé. kí ni bẹ́ẹ̀ kò sí kankan ní ó tẹ̀ wọ́n bí nǹkan kan gbájúmọ̀ òun mẹ́ni ń bí báyìí. bájínátù ní okòólógún ọ. ó yé ọ. bàbá o bẹ́nikẹ́ni níyẹ̀wò. bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni àbá kankan oromọdì ẹwọn òun máa wò di ìyá ẹ tó máa jẹ òṣèlú fi ṣe é bàbá. ẹrù tẹ wá kó nǹkan. bàbá ìgbà lásán ló kéré wọn ò nínú ilé. bẹ́ẹ̀ni bàbá. ẹ̀sùn mọ̀ èyí ò ní pé wọ́n gbọ́ kìràkìtà àjànàkú wọ́n lọ rí yàdá. bẹ́ẹ̀ni bàbá. bàbá ta ni ó fi gbogbo palaba. kò sí sàlàyé. wọ́n ṣe é ni. lẹ́mi aṣòro oko ọkùnrin bíi ogun. ẹ wá gbọ́ o ní báyìí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbóhùn àlòrí o ẹ wá wọnú ìlú wọn lọ báyìí kẹ́ ẹ lọ rí kó kékeré ẹ kó gíga tẹ́ ẹ bá rí dúdú tẹ́ ẹ bá rí àyìnrín ẹ kó wọn. ìyẹn òun bàbá àṣẹ ti gùn ìyẹn òun dábàá. àṣẹ gùn ẹgbẹ́ fún wọn pé aṣòro kò fẹ́ jáde. tí yóò ta ni. ayé yín bàjẹ́ kó. tí yín ti yẹ. tí yín yẹ kọ́. tí yín yẹ lù. tí yín ó ta ni. ẹ kẹrù akẹ. owó tó wà padà. àwọn ni mo tajà. ọ̀tajà láwìn kà á dà fún ọ nígbà tí wọ́n tajà láwìn kí ló fẹ́ ká jẹ. ìyẹn ló túmọ̀ sí pé ebi ní pamọ́nàmọ́nà kú ebi ní pàbọ̀ rẹ̀. kọ́ á dà fún bàbá rẹ. kóró gbalẹ̀ ẹnu rẹ. ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi lónìí. ọkọ̀ mi lónìí ọkọ̀ kú
ikú pa ọ́ lónìí. Padà. Níwájú àwọn àbórí ẹ̀ ti yí. Ṣé kò mọ̀ pé lọ́jọ́ tá a pínlẹ̀ fọ́sà? Ọlá la pín kẹrin, odò la pín kan níbínú. Ìdè wẹ́wẹ̀wẹ́ la pín kan olú ọ̀dọ̀fin. Èmi olú ọ̀dọ̀fin ọ̀rẹ́. Padà. Ó tó. Ìjà tí mo ti ń jẹ yẹn. Ọlọ́gbọ̀rọ̀ kò dá lásọ rí. Ọlọ́gbọ̀rọ̀ kò dá lásọ rí. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọkà. Olóògbòrò fẹ́ wọn dá lẹ́wọ̀. Bẹ́ẹ̀ni. Ìjà tí mo ti ń jọ orógbó. Ògbólógbò babaláwo ò lè béèrè. Ìjọ mo ti ń jalè kí ṣé mo dẹnu ọ̀nà rẹ. Èmi Àṣàkẹ́ wá ṣetán sí ìwọ̀n òbí ọ́. Mo látẹ̀lé ọwọ́ mi ọ̀tún ìbà. Àtẹ́lẹsẹ̀ òsì mi ìbà. Ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ mo ní sọ̀rọ̀ kò gbọ́jọ́ kú lónìí. Ẹ bá ń sọ fún pé gbọ́jọ́ kú. Torí kọ́sẹ̀kọ́sẹ̀ ni tì lákọ̀ọ́sẹ̀ sọ̀rọ̀ kò fò. Mo náà kọ́ ẹ wá. Abọ́lẹ̀ kílẹ̀. Ọkọ̀ akọ́lẹ̀ mọ̀ wọ́n yọ. Ẹgbẹ́ ìmú rẹ̀ rẹ̀ dúró. Wọ́n lọ. Dúró. Obìnrin mi yọ. Ẹ̀kún ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ mẹ́rọ̀. Ìrìn òmíràn sí. Ara wájú ẹgbẹ́. Ẹrù ẹ̀yìn ẹgbà. Kò sí dúró. Wọ́n jẹ gbogbo olùsọ̀rọ̀ kọ̀ọ̀rún. Àkúdùkú yín lọ́dọ̀ ọ̀run. Àṣàkẹ́ o. Obìnrin mi iná. Ẹ̀kún ọkọ̀ òkè. Bẹ́ńdọ̀ mẹ́rọ̀. Ìrìn ògbọ́dọ̀ sẹ̀. Ara wájú ẹgbẹ́. Ẹrù ẹ̀yìn ẹgbà. Àṣàkẹ́ o. Mo jẹ́ ẹ̀yin ọmọ mi. Nǹkan ò ní sẹ̀mí yín. Àṣẹ. Ajẹrun. Ìyá wa, ọkùnrin lẹ̀ ń ké sí. Wọ́n ránṣẹ́ ọ̀dájú. Ìyá wa, iṣẹ́ tí mo mọ̀ jẹ́ jù láyé mi nu, ìmọ̀ṣẹ́ mi jẹ́. Bẹ́ẹ̀. Ẹgbẹ́ kò mí. Èyí bára pàkìtì. Èèyàn lélẹ́yìn àbẹ́ ìpọ́gí. Kó wá wọ́ sùsù. Kó mọ dẹnu kọ èmi Àṣàkẹ́. Ó dẹnu kọkú. Bẹ́ẹ̀ni. Ó dẹnu kọkú. Ajẹrun dàgbàsókè. Ó yá mú èpògi rádaràda tó kára rẹ̀ kéèyàn. Mo lọ bọ́ pinrọ́. Kó síjú sọ́run fún wákàtí méjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyá ni kò fi jẹ́. Bá wá yá. Kókó fọ́ lára rẹ̀. Àṣàkẹ́. Ìyá mi ló mi níṣẹ́ tí mo mọ̀ jẹ́ jù láyé mi. Obìnrin bí náà. Ẹ̀kọ́ òkè. Fọ́nà mọ́nà. Ìrìn òwúrọ̀ sẹ̀. Ẹ̀rọ wọ́n gbẹ̀gbẹ́. Àṣàkẹ́. Nǹkan ò ní sẹ̀mí. Àṣẹ. Fẹ́nisẹ́gbọ́ oníbìrẹ̀sà nínú nílé bàbá tó bí mi lọ́mọ. Àṣàkẹ́. Ìyá wa ó pinnu tán tí ẹ ti bá bó ti ṣe wà. Olórí ibú àyè máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyá wa. Olùtọ́nà èsè kí ló dé ká ẹ pè mí ń pè jàyà. Àṣàkẹ́ ò pásá rẹ̀ òpùrọ̀ pásá jóná. Adé orí rẹ̀ lórí kí wọ́n lọ pa. Adé orí mi. Ẹ wọ Adé ló máa pa ọ́. Máa pa wọ́n lè bọ́ ọ. Olórí bu ara rẹ̀, ó yá sí ojú rẹ̀ sókè dáadáa. Jẹ́ kí ẹyin ojú rẹ̀ kó máa wo sánmọ̀. Ó máa bàjẹ́ o. Kíní burúkú tó gbé sábẹ́ yìí. O ò rí ibi kankan tí bọ̀. Wọ́n fẹ́ ti bọ́ abẹ́ ìyá wa. O ò ní sórí rẹ̀, o ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àìlá. Ẹ mélòó mo pè ọ́? Ẹ wò, èmi kò ká o. Mo jáwọ́ pé bẹ́ẹ̀ ṣe ń pè mí rí mo dání lóhùn o. Àwọn àgbà bọ̀. Wọ́n ní torí ká má bàa jìyà. Ńlá ṣe ń yá má jìyà lọ́fà. Torí ká lè jèrè ọmọ lọ́jọ́ alẹ́. Ńlá ṣe ń tọ́jú ọmọ o. O gbọ́ pé ara ìyá rẹ̀ ò yá. Tó wà lórí ìdùbílẹ̀ àìsàn. O wá ṣiṣẹ́ tí ọ̀gbọ́n yìí. O sì bí i pé o bẹ̀. Tí o bá wá ní àwọn àbúrò báyìí ká mójútó. Ṣé kó má kú sórí àìsàn náà ló fẹ́ ni? Àìlá. Ẹ wò, ṣé ọ̀rọ̀ yẹ ń sọ yìí? Ó ń pàjú tèmi lọ. Èmi kò mọ̀ pé wọ́n yàrá bá mi sọ̀rọ̀ yìí o. Màá ti wí yín pé n kò sì lé o. Nígbà yẹn ń para ya mi kò yá, n kò yọjú sí. Ẹ jọ, nígbà yẹn aláàárẹ̀ bá wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ṣé ká wọ́n máa kẹ́sẹ̀ lẹ́sẹ̀ ká má lọ jókòó mẹ́ẹ̀ tó òun lè má rẹ̀ yá yìí? Ẹ jẹ́ kí n mọ̀.
ìyá mi kò fokó lẹ́mí ìyá mi kò ní léyìí máa jogún ṣé àgbàwé ẹ̀kọ́ kan yìí mò ń ṣe ìyí mo fi ń jẹun ṣé kí n tún fìyàn lẹ̀ kí wọ́n lọ jókòó tì wọ́n ṣé ń gbà bá débẹ̀ ṣálára rẹ̀ máa pé kó mọ oúnjẹ wá ni. èmi kára wọn ti yá kí lè gbọ́ pé Àyìnlá o ara àyà rẹ̀ ó ti yá o kádẹ́ sọ pé àdùpẹ́ o ìjọ ìmọ̀lẹ́ ní nǹkan kan kí n ra wà fún wọn oúnjẹ wọn ọmọ rẹ yẹn kí ni kí wọ́n ti ń gbà yàrá wọn kó yà. Àná dákun tí ò bá wà ní àbúrò tí èmi wà ní tòsí ọ̀dọ̀ rẹ̀ nǹkan náà. ìgbà yẹn dẹ̀ ti wà níbẹ̀ nǹkan. Àná ó tiẹ̀ wá dá ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yé tán ó wá digi burúkú ó wá digi tí a gbọ́dọ̀ rí mọ́ ó tẹ̀ dá sọmọ ni wọ́ọ̀yì òun sọmọ. ẹ wo eléyìí ẹ̀rí yìí ti pọ̀ ju ó ti pọ̀ ju fẹ́mi o màá wojú yìí. ó wà náà mi. kí ni kò lè ṣe báyìí sẹ́yìn bá mi sọ yẹn ṣáà ìrẹ̀ bí mi ni. ayé sọ gbogbo ẹ̀ sì ń gbé ẹ̀mí ẹ jẹ́ kó wájú mi jàre báyìí kò wà lẹ́mìí àlọ́ yìí ẹ̀yin rẹ̀ bí mi lọ kí lè lè. ẹ jẹ́ bí mi sílẹ̀ jàre ẹ fi mi lẹ̀. nǹkan sọmọ yìí o. Àná. o ti ń kẹ́kẹ́kẹ́kẹ́ ó máa lè á dáadáa. ìyá ńlá ó mà ṣara gírímọ̀ ni bó wàá ní báyìí búrú tiẹ̀ kù sí gan ẹ̀gbọ́n mi lédú àmàgbà mi ìwọ ló jèrè ọmọ rẹ lágbára Ọlọ́run ló jèrè ọmọ rẹ ní ọ̀sẹ̀ àlàdé ọmọ rẹ dé. ó ṣe sí ọmọ ara mi ò yá ó bójú wẹ̀yìn láti jó yìí àná kí ni mi sí ọ ó sì gbogbo ara mi ò yá tó lè bójú wẹ̀yìn mọ́ mi àná. ẹ wò ìyá mi ẹjọ́ yẹn wí pọ̀ jù ẹ̀yin yàrá yín kò yáyẹ tó ń wíjọ́ yìí tó báyìí ẹjọ́ yẹn pọ̀ jù ṣe bọ́ pé n kò wá wò yìí ẹ̀dẹ̀ ràn yàn sí mi òun náà rè jẹ́ kí n wá ṣé mo dẹ̀ ti wálé ẹ̀sẹ̀ yìí èdè yẹ kẹ́ ẹ̀ rojọ́ mọ́ kára yín ti yáre. kí lè ṣe ẹ̀tún ti bẹ̀rẹ̀ ẹ wò ń kò pẹ́ tí ń ṣe o ṣẹ́yìn rẹ̀ ya mi yìí kò bá sọ̀rọ̀. o ti fẹ́ lù mí àbí ṣé o ti fẹ́ lù mí ni. ìyẹn wá ń gbà yẹn mo lù yìí ṣé ń gbà yìí bá ti sọ̀rọ̀ ṣé mo dẹ̀ lù yìí. ọ̀rọ̀ tó sọ kò jẹ́ gbá lọ. ẹ jẹ́ kí n bá ya mi sọ̀rọ̀ o torí ẹ̀ ṣe tí ń re mo bá wá bí o. ìyá mi mo bá sọ̀rọ̀. yóò ṣe wá wò ìyá rẹ kẹ́kẹ́ lásìkò. ó yá o. ẹ wò ìyá mi ẹ má jẹ́ fẹjọ́ tèmi sùn yàn mọ́ o ẹ má fẹjọ́ tèmi sùn yàn mọ́ o ẹ má gbèmí gùn yàn o ẹ má gbèmí gùn yàn o ẹ̀yin tí wọ́n rẹ jọjọ́ mọ̀ ya o ẹ̀yin rẹ bí mi o àwọn kọ́rọ̀ bí mi o bàbá mi ti kú o bàbá mi ti kú o. o ti ń pe o ti ń pe ẹ̀rì wo kó bá yẹ pé sàwọn aṣáájú yín lọ torí yín bàbá bù wọ́n sọ́dọ̀ ẹ̀sẹ̀ yín sàmà já wọn jẹ màá jẹ́ yín jẹ́ ni o. tó bẹ́ẹ̀ ìyá mi mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀. ẹ wò elédùn àjẹkára yín yá ṣe bẹ́ẹ̀ yín náà mọ̀ pé n kò jogún lé lọ́wọ́ yín n kò jogún òkó ibi mo dẹ̀ dé yìí kẹ́yìn lè máa bọ́ mi títí máa fi kú. nígbà yín bá tún wá jókòó tì yín lẹ́ẹ̀sẹ̀ yìí torí pé ara yín kò yá ẹ jọ ṣóhun rè má jẹ́ kára yín yá ṣé ẹ̀yin rè má bọ́ mi bí mo ṣe gùn tó yìí ẹ wo ẹ jẹ́ kí n ra má ṣiṣẹ́ yìí mo ń ṣe níbi mo wà elédùn àjẹkára yín yá nígbà yín bá náwó lọ́wọ́ níbi mo wà bẹ́ẹ̀ni yín kò bà bọ́ ní o belédú àbáwá pé kó kàn yín níbẹ̀. nǹkan ṣe ọ ni. iṣẹ́ ìṣeré wà lọ ẹ̀yin ló mọ̀ bá sọ̀rọ̀ yìí. àná. àyìnlá ogun olórí burúkú wọn rẹ̀ ń pè é. sọ̀rọ̀ ni wọ́n yìí. kí n ti yí sẹ́yìn rẹ̀ bí mi yan ẹ wò ẹ̀ṣọ́ rẹ̀ yín o ẹ̀ṣọ́ rẹ̀ yín o ńgbà yìí má jẹ́ yín jẹ ara yín mà kọ̀ ẹ wò ìyá mi ẹ wò ìwọ̀n èmi kékeré ọba yín sọ̀rọ̀ ẹ má fi jọ́ tèmi sùn yàn wá o ẹ má yẹ kí mi wojú ti yín náà wá pa o torí gbọ́ ẹ̀yẹ gbọ́ lọ́hún tẹ́ gbọ́ lọ́hún nísìn bàbá mi kò kú ṣé bàbá mi kò kú ẹjọ́ kẹ́yọ̀ kọ̀ máa ní mi lára o ẹjọ́ o. èèyàn búkú kẹ́yọ̀ pé ẹ kọ́ bó ṣe yẹ yín lọ́ọ̀ lọ́hùn dáre. ẹ̀gbọ́n mi sọmọ rè. ṣé
èmi mo bí àlálà ṣe bí mo fún àlá. Ìgbà bíi àmọ́ ní ìṣiṣẹ́ wọ́n lè lo oúnjẹ lọ́jọ́ gbogbo èmi ṣiṣẹ́ ìdílé ọmọ kẹ́yìn mi lọ́jọ́ gbogbo sìmẹ́rì láti fún mi. Àlá ó ti lọ. ọba jẹ́yẹ mi ló ti tọ́ èmi mo fi inú mi wí o nínú oṣù mẹ́sàn-án òǹkà sì kẹwàá ó sì jẹ́ pààyà mi lọ́mú yàyẹ bá ń jayé òní bá wọn jẹ́ èèyàn tẹ́ ẹ kú bí ayé bá ń jayé òní bá wọn gbé nǹkan kan tí ń jẹ́ nǹkan rẹ̀ sí. ìyá ńlá ọmọ òní ṣètọ́jú ọmọ ojú ti ń pọ̀ jù ìyá ńlá ó ti ń pọ̀ jù ọmọ yìí ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń kó yóò yí padà eléyìí pọ̀ o ò ní kú báyìí o ò ní kú báyìí o. òní wà kì í ṣàkẹ́yìn aṣọ eré rẹ ò ní burú bí ìgbà wọn nínú rẹ sani ọmọdé wọ̀nyẹ̀ wò mí. ẹ fi tàn náà nílẹ̀ ẹ fi tàn náà nílẹ̀. ṣé ẹ ní kú báyìí òkú ọmọ ìyá ẹ̀yin náà lẹ jèrè rẹ̀ ẹ̀yin náà lẹ jèrè rẹ̀. òkú ọmọ ìyá ṣe. Má yìnbọn! Ajarun! Má yìnbọn! Ajarun! Ó yọ padà mọ́rin jìnnà. Mọ́rin jìnnà! Nǹkan ti ṣe mí. Ìjọba ẹni ní dẹ́gbẹ̀ kọ́kùn. Nǹkan ti ṣe mí. Ìyàwó bíi bò. Olórí mi ló pa! Ẹ̀yin lè ní ìtẹ́jọ́ kú fún. Ẹni pàṣẹ òfurufú pàṣẹ ajá náà. Ajá ní òfurufú ajá jẹ. Ìyàwó ń wí. Ẹ bá ní bọ́lé ní ọba àbúrò ní ó kọ́. Kí ni ìyàwó ń wí? Olóore bíi bò. Olóore. Ìyá wa.